Where are we heading to on justice for Mohbad? Where are we heading to? Mohbad's father thought by posting or sending pictures of himself in the hospital, posing with a nurse, showing that he's about to be injected. This came after his refusal to accept what the public, via certain persons, are saying, to go about justice for Mohbad in a productive way. He refused. He came out to talk twice, and his utterances and speech is full of pride and so many things. In fact, he believes that he's the famous person, he's a popular person, nobody can relegate him down, pull him down. He forgot so soon that the same public that helped to put you where you are can bring you down. Now, some people might be quick to say, it's a lie. He or she who God has lifted, nobody can bring down. Yes, but don't forget that your character at times, you might be disfavored. Now, the lawyer representing Mohbad's father and Mohbad, somehow, even though it has come to light that the man is not really effective, he must have told Mohbad's father not to worry. Focus on your son's reality. For now, we work pro bono. The DNA is by the side, and a lot of people have asked questions. Now, we have those who are pro-Wumi, pro-Cynthia. Those people, they speak in favor of Cynthia. It's all about Cynthia. They have asked Mohbad's father to join forces with Cynthia, to go back to his family, to embrace and welcome. And they even said, the way we are looking at it, we don't think that Cynthia can be friends with this man anymore. They said, you can forgive yourselves, but it's not a must that you guys must be together. Like, you guys can, you guys can just go do your thing and let it rest. Well, I want you to be prepared for this one, because it is going to come in a shocking and unbelievable way to you. Your ears are about to be full. Your ears are about to be full. The part of Mohbad's father playing hide and seek and being stubborn sort of opened the door. Sort of opened the door to certain people, those who are not loyalists of justice for Mohbad, who are rather for Cynthia. It sort of opened the door to them. And now they can speak expressly, speak without remorse, speak and talk to him, because somehow it seems Mohbad's father sort of opened the door, because those who normally would have supported him are no longer in support of him. It is so sad. Well, be prepared. Be prepared. Be prepared. Be prepared. Be prepared on what you're about to see, what you're about to hear. The man is accident. I would buy you to do what you ready, what you mope, my sorry stretcher. I was sorry stretcher, I was trainers. I was Nike. I was on the cable battle. One jeans in your gun. Jeans in your gun, one boshokoto yen. You got my belly down in it. No scare, I cannot me. No scare me. No, Abi, you want my belly down, you want with camera. I want so pé ẹ wá gbà wá mọ́ra ero bode la wa. Ẹ má bínú jàre. So, nǹkan tó bá wùn tẹ́ bá ṣe. Kí on ní $1 million tó ma tán atán. Nǹkan tó tán ló bá gbé nǹkan mi délé síwájú ẹ̀. Á tán pápápá. In fact, a lọ ra ilé tí wọ́n ti gbé kíní lé lórí ara. Wọ́n á gba owó yẹn á tán. So ẹ ṣe nǹkan tó right o. Bóun ni kẹ́ bá ṣe nǹkan tó right. One is supporting that man is a waste of time. Abi, the music yìí waste of time. The music yìí ti máa lọ sí platform wọn bá tó máa rí pé Tọ́lá ní washing by. Ẹ gbé èpè.
Tọ́lá ní kàbí kò fẹ́ dá fún ẹni kíní kan ẹni gbogbo àwọn tó ń ṣe pé gbogbo nǹkan táwa ti sọ nígbà yẹn lẹ́yìn ṣe ń sọ ń sìn. A ti sọ láti dé wọn àti rojọ́. Kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Wunmi she protected her husband. Ìhun gangan ló yẹ kó protect ọkọ ẹ̀. Ṣé ẹ ti gbọ́ bí tí èèyàn ti máa sọ pé ọkọ òun o torí pé ọkọ òun sick dandan ni. Ṣé Wunmi kó drag ẹ̀ wá lọ hospital ni wọn kì í drag èèyàn against their wish. Àfi tó bá ti sick tí ó ti ní mental problem tí ò lè take action tí ò mọ̀ nǹkan tó ń ṣe mọ́. Ẹni tó wà pẹ̀lú senses tó ní mi ò jẹ̀bà ṣé dandan kó wá máa fẹ̀bà sí lẹ́nu tipátipá. Ọmọ kékeré gan tí a bá mú ọmọ kékeré tó lóun ò jẹun tẹ́ bá ní ẹ̀ force feed ẹ̀ offense ni. Ẹ wá jókòó bẹ́ẹ̀ ẹ̀ ń ṣe gbogbo kinní láti day one ibi tẹ́ wà ní day one la wà. Tó bá pé ẹ gba lọ́yà ẹ gbódúmọ́sù ẹ gba kinní kan ibi tẹ́ wà yín náà lẹ máa wà. At the end of the day nǹkan tí gọ́ọ̀mẹ̀ntì ṣe findings gọ́ọ̀mẹ̀ntì la dúró lé lórí. At the end of the day corona la dúró lé lórí. At the end of the day gbogbo nǹkan tó Dúmọ́sù ṣe kò ní effect. Gbogbo nǹkan tí Sashitu ṣe kò ní effect. Gbogbo nǹkan tí gbogbo àwọn lọ́yà tẹ́ fi millions of millions gbà kò ní effect. Gbogbo autopsy tẹ́ fi lọ fowó gbà kò ní effect. Kẹ́ kúkú ti fi jọba lẹ́kọ̀ọ́ ṣe the same thing. Because now we are standing on government autopsy. Ẹ kú ètò ẹ kú sọ́jà rẹ̀. Ṣé ẹ rí gbogbo wọn tó ń sọ̀pọ̀tì bàbá Mohbad gbogbo wọn náà ti mọ̀ tọ̀rọ̀ bọ́ tí ó difficult fún wọn láti padà. Nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn. Ó difficult fún wọn gan láti padà pé kíní báyìí bó ṣe rí ṣé báyìí rí tó máa ń sọ̀rọ̀ bàbá Mohbad táwọn vengeance mọ̀ ní kọ́ mọ̀ bú bàbá Mohbad kọ́ máa bú kán filẹ̀. Gbogbo wọn ti mọ̀ bọ́ wọn mọ̀ nǹkan tó fẹ́ ṣe. Hello, am I audible? Hello? Audible, very, very audible. You are audible. Wọ́n mọ̀ nǹkan tó fẹ́ ṣe gbogbo wọn náà ti mọ̀ wọ́n ti mọ̀ pé bàbá Mohbad fake. No, most of them ò ṣẹ̀ṣẹ̀ mọ̀. The music yìí ó kàn máa ń yà mí lẹ́nu tó bá ń wá sọ́dọ̀ MFM kàn máa ń wò pé the music náà. Gbogbo wọn lọ́mọ ètò ẹ̀ lè ṣe jẹ́ pé ó ṣe wá jẹ́ pé wá di father in law wá ń sìn. They hate and abetting that guy, that man. Wọ́n mọ̀ kọ́ táwọn ń ṣe. Bí màá nìyẹn ṣe wá decide pé okay o. Wọ́n ti ṣe jù. Káì wọ́n ti bà nǹkan jẹ́ jìnnà. Bí Sister Tọ́lání ṣe sọ yìí ẹ wá búlì yín ọjọ́ méjì ẹ wá lọ sùn sórí kinní ní hospital. Wunmi ló ti ń búlì àti Liam láti bí ọdún méjì kí ni káwọn wá ṣe. Only too late, simply skinny. It might not be too late too. Well, okay, maybe you are talking about J4M, like you are talking about J4M, but everything now to stop. Tí kò bá stop nsìn. Mo ń sọ fún yín pé bàbá ló máa fi kó fanlẹ̀. Nǹkan tèmi ń sọ fún yín nìyẹn. Wọ́n ti fi wọ́n kó fanlẹ̀ náà. Ìfọ̀ kókò bully normal bully tí gbogbo family wọn ti gbà. Ṣé tí gbọ́ àdúrà gbà ni tí Wunmi gbà tí ilé àmọ̀mọ́ kékeré gbà. Tí ìyá Mohbad gbà. Tí ìyá Mohbad gbà tí bless gbà. Normal títí àwọn family wọn ti gbà tẹ́lẹ̀. So wọ́n tí tó bá fẹ́ gba confirm gangan. Tó bá ẹ wò. A máa gba confirm jẹ́ pé if care is not taken. Wọ́n tún lọ́dọ̀ bọ̀dá láti. Rí pọ́n ti sọ pé kán fi ọlọ́pàá gbé wọn ni. Lọ́dọ̀ olórí ẹbí ń sìn crunching kù ó ṣàn kígbe ni àwọn máa ṣe ń bàbá gbogbo wọn lẹ́nu ọ̀rọ̀ gbogbo wọn lẹ́nu ọ̀rọ̀ ọ̀bàyéjẹ́ ni wọ́n because nígbà tí máa yẹn ṣe nǹkan tó ń ṣe yẹn wọ́n mọ̀ lọ súnmọ́ nìyẹn síbẹ̀. tó bá jẹ́ pé máa yẹn ò tí bọ́ síta láti wá ṣe show méjì tó ṣe yẹn wọ́n sì máa support máa yẹn. Wọ́n ọmọ kan ẹ má ìkà ní gbogbo wọn ìkà wọn ní ayọ̀. Máa yẹn ṣe ó tún fún wọn lẹ́kọ̀ọ́ fi ìpele lẹ́ṣẹ̀rí tí wọ́n sọ fẹ́ndà yẹn yẹ́ tí wọ́n sì fẹ́ gbé ọwọ́ padà pé ẹ bá fi pé bóyá pé kinní kan from the beginning wọ́n ti mọ̀kàn tí wọ́n ṣe most of them mọ̀kàn tó ń ṣe èmi sọ fún yín pé kí ló ń porúkọ jesse kinní kan UK blogger àbí kí lè máa ń porúkọ jesse kò ń ṣe wípé kò mọṣẹ́ tí ìyá Rich Grace gan tó ní kó máa jẹ ìyá Rich Grace stop láti máa jíṣẹ́ ni ìyá Rich Grace ó stop láti máa jíṣẹ́ lódì pé wá ṣe òun lè fi rí pé kò lè kùrùgìrì wá fún ìyá Rich Grace because bó ṣe fi pé òun ní lọ́wọ́ náà ìyá Rich Grace náà wà lọ́wọ́. the music come up ẹjọ ẹni kí di music máa bọ̀ lókè ó ní not everyone all of you the music fúnra rẹ̀ mi ni mo lè sọ fún kó wá
Ọlá ní èmi mo lè sọ fún music kó wá. Music àbúrò mi àtàtà wá sókè. Má bọ̀ lókè. Ọmọ ní olú ọmọ káfàtà. Ó yá, bọ́ sókè. Mercy found me, ǹlẹ́ o. Ẹ pẹ̀lẹ́ o, ẹ kú ọ̀rọ̀ ìlú o. Ẹ kú ọ̀rọ̀ ìlú o. Ó kọjá nonsense. Ẹ wo, mi ò fẹ́ pòkúta sọ̀rọ̀ yín. Kò yé yín bẹ́ẹ̀ yẹn. Ṣé rí Tọ́lá ní gangan òun ni J4M, òun ló da J4M rú. Ask me why. Why you? Ask me why. Tọ́lá ní gangan ló lọ gbé ọ̀nkú ẹ̀ wá fún wa. Tọ́lá ní òun ló jẹ́ ká mọ̀. Ọ̀nkú ẹ̀ ní Jòsí. Àti mọ̀nà kìíní kan olùnàkù. Tọ́lá ní fún ẹ̀rẹ̀ ló máa mọ̀nà àti padà Jòsí. Tọ́lá ní kẹ́ẹ̀dì mú. Tọ́lá ní ẹgbọ́n. Mo ń gbọ́ Tọ́lá nípa Mohbad. What happened to Mohbad? Now you bring Jòsí for us. No. But you see, jokes apart, yeah? Jẹ́ ká mo fẹ́ bèrè nǹkan kan lọ́wọ́ Tọ́lání. Tọ́lání, have you, because mi ní pẹ́ mute o, torí ọkọ mi ò ní pẹ́ wọlé mọ́tò. In the last few, say, months or maybe a year or so, have you noticed the difference between Rich Grace and physical appearance? Did you notice? I want to ask you a question. Question Ọmọlúwàbí, why tí ìdí ìyá Rich Grace yẹn ṣe tóbi? Why tí fúnra woman yẹn ṣe tóbi? Láàárín ọdún kan sí. She's very happy now, you know. Like èèyàn tó ń wọ́kọ̀ tó ti rọ́kọ. No. Olúwa bá mi wo tèmi nìkan. Ìyá ti rí owó tó wá ń gba kíní yìí lọ́wọ́ bàbá Jòsí. Every Sunday. Stop it. Mo like èèyàn máa gba answer mi. Ìyá máa ń squat every Sunday. Squatting tí ìyá ń squat òun ló fà á tí kúrò ìyá ṣe tóbi. But that is besides the point. Now, my thing is that gbogbo àwọn tó ń support Jòsí láti inception, they all knew, and I do not want either ex-supporter any àbí nǹkankan. Nobody should give this guy any excuse because they all knew. They knew their left from right, but they chose to be evil, and that is it. They chose to follow the narrative because they want it pinned. It has to be Wunmi. It has to be Wunmi that fight Mohbad. Either she's the one or she isn't. They want her blamed for it. So now, after all said and done, my own thing is that I want to Jòsí ti bẹ́bò wọn ọ̀rọ̀ ògbò ló bá mi. Àwọn tí Jòsí ti bẹ́ ògbò wọn. They should come and ṣàlàyé to us. Ṣé justice of bẹ́bò là ń ṣe ni àbí kí ló dé tán ṣe lálẹ̀? Tí ó bá jẹ́ pé yèyé Kudi gan ni olùkọ́ tẹ̀lé bá bẹ́ẹ̀ yẹn náà ń jọ sí. Ẹwà dúró ẹwọ wọn rọ rádaràdà tóun àtìyẹn náà jọ ń sọ òun máa ń dóyàwó òun lẹ́ẹ̀mẹ́fà òun máa ń dóyàwó òun ó máa gun orí mountain mẹ́wàá. No, it is akànlè máa rẹ́rìn sí yàn. This is very very disgusting and irritating to my soul. How can you meet with a man? How can you meet with a man for the first time and you are a married woman and that man will be telling you bóun ṣe ń báyàwó òun sùn lẹ́ẹ̀mẹ́rin tó máa ń dún. Ṣé kò sí ní ọwọ́ kan? Báwo ló ṣe máa bá ròyìn ọkùnrin ọlọ́kọ discuss irú yẹn tí mo níyàwó ńlé tó níyàwó ọkọ tiẹ̀ ńlé? It is even disgraceful that a man will be talking condescendingly about the mother of his children and you don't see anything wrong in that. Ó ṣáà jẹ́ kí the music sọ̀rọ̀ mọ́. Ó yá, music mi tí ẹ mọ̀ pé ó ti dé. Àbúrò mi àtàtà báwo ni the music? Honestly ní pé bá ṣe ṣe for him tó music respect mi kó àpọ́nlé mi Ọlọ́run á pọ́n wọ̀ náà lè ó ṣe ọkọ mi. Ó yá sọ̀rọ̀ sókè. Èmi lẹ́ni ìwọlé jù lórí social media yìí èmi lẹ́ni ìwọlé jù.
èmi náà wọlé everywhere àtàwọn ọmọ ṣàgálà Tọ́lání bójò bá rọ̀ láàárọ̀ òun ó máa rọ̀ lọ́dọ̀ ẹ Tọ́lání bébí bá pa gbogbo ìlú bébí yóò sì máa pa ẹ́. Ẹnu Tọ́lání ni mo ti kọ́kọ́ gbọ́ ṣàgálà ilé ayé mi gbọ́ rí. Àwọn ọmọ ṣàgálà Tọ́lání àbí ọmọ eléyìí tó máa ń wà lọ́dọ̀ olórí ẹbí yẹn lọ́dọ̀ láti sinẹ́ yẹn Tọ́lání ó yẹ ẹdúnkò ẹ̀ka bíbélì fún Tọ́lání tí ẹbí bá pa gbogbo bóyá ètò pẹrẹ ní God protection. wọ́n ní Debbie ló ń jẹ́. Pyrogyra ni máa ń pè mí ìmọ̀rúkọ ẹ̀rí. Wọ́n máa ń ní Tọ́lání àwọn ọmọ rádaràdá tó ní ọmọ rádaràdá tó jẹ́ pé ẹ̀ẹ́bà ní kọ́kọ́ bá wọn ṣe wọ́n á kàn máa sọ̀rọ̀ wọ́n á kàn máa ṣe máa jẹ́ dìde ojú òtí wọn kálẹ̀mí làwọn ní orí wọn ṣe nǹkan tí mo ń ṣe yìí. Ọjọ́ tí mo rí tó ń ṣe èpè burúkú ló ń ṣe fún ọ̀tá ní àwùjọ yẹn. Ó ti gbé àdó jáde rí mo dẹ̀ wo báyìí mo dẹ̀ ní ká. Ẹ máa gbọ́ bàbá ojú yín ń dán o ẹ̀rọ ọmọ yẹn tó wọ yín sókè ọmọ yẹn kẹta ọmọ yẹn kírù yẹn máa búyàn àwọn ọmọ ọ̀dọ́ àwọn ọmọ já ìjà tí ẹ jẹ́ kí mísíkì sọ̀rọ̀ jàre má bínú ó yá go on. nímọ̀ láti sọ náà mo kàn ní pé mi ni mo bú sista Tọ́lání jù ní pé. kí ló kàn mí ṣé mi ráyè tèmi èmi ti mọ̀ pé ẹ ṣì ń bọ̀ wá sùn nǹkan tẹ̀ ń jà. Ó ti apologize nìyẹn ọkùnrin òkú fẹ́ẹ́ gbogbo ẹnu sọ̀rọ̀ ó ti apologize. Èmi ti mọ̀ pé dáàdì mi máa tẹ̀ sí i lójú kí ni mo fẹ́ ṣe first born ni mí àkọ́bí ilé wọn ní ìṣòro mo ń gba ogun fúnra mi. Olùsọ́lọ̀ náà bàbá ní kí gbogbo wọn kó ṣì dànù. Bọ́lá máa jẹ kéèyàn lọ gbàgbé lórí ọ̀rọ̀ lọ́rọ̀. Mísíkì ṣẹ́kọ̀ọ́ náà dáwọ́ ṣọ́wọ́ tiẹ̀ náà wọgbó. The music ni Ọlọ́run má jẹ́ kíyàn lọ jẹ̀bi lórí ọ̀rọ̀ lọ́rọ̀. The music ọ̀rọ̀ ńlá ni o. The music àti mo play voice note bàbá Mohbad lọ níjọ́sí ṣé voice note yẹn rí nǹkan kan ń bẹ̀ ni àbẹ̀kọ̀ mọ́mọ́ ìgbọ́n ẹ̀. No ìṣẹ́rí òṣèré ọ̀rọ̀ yìí kéèyàn kan kò sí kan tí mo tẹ̀lé sọ by this time. ojú dín gbà yẹn ojú dín ojú dín ní gbogbo àyẹn yá. tí bàbá ń sọ ń sìn pé tó bá jọ mọ àwọn inú àwọn máa dùn gan yẹn bàbá ti sọ nínú voice note yẹn pé àwọn ò dá òtún ọmọ yẹn àwọn ọmọ àwọn mi ò dá òtẹ Nàìjíríà ló kọ́ ń béèrè díẹ̀ ní àwọn ò béèrè díẹ̀ ní. bàbá Mohbad ò dá òtún tẹ́lẹ̀ náà. ẹnì àwọn ní Nàìjíríà ló àwọn onídẹ́bẹ̀rù ni wọ́n. ojú dín ní gbogbo àyẹn ni Ọlọ́run. bí gbogbo àyẹn náà tẹ̀lé wọ́n ní pé ọlọ́nà pé bọ̀bọ́ yìí gbé ọgbà ọmọ lọ́wọ́ ìyá ẹ̀ ó gbé láwọn lọ́wọ́ ó mú fóònù ó fún mi ní cold minerals ó dẹ̀ mú fóònù síta ó yà mí minerals ó ní cold minerals ó dẹ̀ mú fóònù síta ó dẹ̀ yà mí tó tẹ́ńtà ó ní dáàdì ẹgbà bí nǹkan tẹ́ fẹ́ ni máa ṣe fún yín ṣé yẹn fẹ́ kẹ́ wá máa fi àjẹrò. bọ̀tẹ̀mí náà ti fẹ́ lè kọ́gbọ́n ni pé kò ń ṣe gbogbo ọ̀rọ̀ èèyàn máa ń dá sí so èmi náà ti lẹ́rìn àwọn lẹ́sìn mi èmi náà ti lẹ́rìn lẹ́sìn. ó ló má jẹ́ ká gbèsè. The music. I just want to put this to you. Okay now tẹ máa ń sọ pé Wùnmí pa ọkọ tó bá jẹ́ pé Wùnmí yẹn gangan tó bá jẹ́ pé àbúrò ẹ̀ gangan tó bá kọ́ ọmọ bàbá ẹ̀ ni Wùnmí tí àwọn èèyàn dẹ̀ sọ pé ó ṣe nǹkan tó hàn dẹ̀ ní. èmi ò ever sọ pé anybody ló pa Mohbad rí o. mi ò ever. But the music bully yẹn lórí ọmọ yẹn ó ti pọ̀ jù àbí ká má parọ́ ó ti pọ̀ jù àbí. No, but bullying na normal thing for street. So you think ṣe new things how are? No, ṣe if mo fẹ́ sọ̀rọ̀ oye. Okay, let's mi ò ṣe justice no. Music bá sọ̀rọ̀ jù wọ́n máa drag the music. Okay, the music. Let's no, what about that little boy? Dragging. What about that little boy? What about that little boy? But mi ò ṣe justice mo èmi kàn ti let everything go. So I don't want to talk about bully lórí ọmọ kókó ọmọ oṣù 5 ṣé no Martin yẹn náà ọmọ oṣù 5. Èso mi dùn ní pé ọdún méjì tí mo lò ní justice
mi ò allow anybody kí wọ́n bully am, and I'm so proud of that. Yeah, ìṣèlú mi dùn, mi ò allow anybody lórí platform mi, anybody tó wà sọ pé wọ́n bully am lórí platform mi kí wọ́n yẹn jáde, mi ò allow anybody. In fact, even kò jẹ́ ọmọ tí ẹ ò gbé létí gọ́tà kò deserve nǹkan yẹn. Yeah, so mi ò allow kí wọ́n bully ẹ̀. But èmi kò fẹ́ sọ anything pa justice yẹn mọ́ ni ó yẹ yín. So ìwé ti lẹ́nu àwọn lẹ́sìn mi. ẹ̀ṣẹ̀ ti pọ̀ jù ní o. ṣe dérò ayé tán dérò ọ̀run. ó wà fẹ́ tàwọn èèyàn o. ó wà fẹ́ tàwọn èèyàn o. gbogbo irú àwọn tó ń fọwọ́ gbáyà. tó àfẹ́ tì mí bọ̀ kó ń irú àwọn èèyàn tó ń fọwọ́ gbáyà kó wá fẹ́ tèmi o bí mo wà mí lálàá Mohbad. ìgbà tí Mohbad ṣẹ̀ṣẹ̀ kú yẹn ó àfẹ́ tì mí tí mo sún níbọ̀ náà. no. ní ìgbà yẹn. mo sunkún. mo fi ṣe everything sìn. ètò ìtọ́ṣe fún Wùmí yẹn ló wà fẹ́ tèmi kò ń ṣe ti. mi kí n lè stand ẹ̀ tán máa ń ṣépè fún Wùmí àti Liam irú ọmọ Ṣàgálà tó ń pè rẹ̀ ní God protection yẹn jọ́kan tó ń ṣépè tí mo já síbẹ̀ báyìí lọ́dọ̀ ọ̀la tí mo kàn wá ń wò pé ìwọ tó ò tí ì mọbi tó rí ń bẹ́sẹ̀ rè fún ẹ báyìí ló ń ṣépè tó báyìí fún yan ẹni tó wà lọ́dọ̀ ọ̀gá tó yẹ pé wọn bí wọn dá kọ́ sọ̀rọ̀ bí tọ́gà wọn ti ń sọ̀rọ̀ ẹ̀ wọ́n wá bó social media pẹ̀lú ẹni tó ń ra kinní fún wọn wọn kò máa bú ẹ̀ wọn kò máa bú ilé wọn máa bú kọ́nù lé ni. àṣé òun gan ni sóhùn lára ẹ̀. ẹ wò ó ṣẹ́ láwọn pípù yìí bí kọ́ńṣì kò ń ṣe wàyẹ̀wà láì kò lè lọ́kàn lé gbogbo wọn nǹkan ti ṣe wọn nǹkan ti ṣe gbogbo wọn nǹkan tẹ ṣe rí wọn tán project problem wọn lórí wọn á kàn máa fẹ́ fún. tẹ́lí gbogbo ìjà tí wọ́n ń jà kò ju wípé ọmọ kékeré yìí o Wùmí o kò gbọ́dọ̀ jèrè ọkọ ẹ̀ kò tó ń jà nìyẹn kì í ṣe bọ́lá kí bàbá Mohbad. torí wọ́n fẹ́ kí bàbá Mohbad kó ṣàmájẹ wọn kí ẹ̀kọ́ kó gbogbo reality yẹn sínú bin kí kó jò gbé lọ kí Wùmí ṣàmá ti jèrè ọkọ ẹ mọ̀ pé àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan tó tọ́jú wọn rí wọ́n ń wò pé ọmọ kékeré yìí ìjọ wo ló dáyé tó fẹ́ jẹ́ lọ. ọgbà tí wàhálà yẹn pọ̀ èmi náà ń wò pé kí Wùmí kó fẹ́ kan fi gbogbo ẹ̀ lẹ̀ fún wọn kó bá tiẹ̀ lọ. àfilẹ̀ mọ́ fádà yín lọ wa ò lè gbé kele lọ àfilẹ̀ mọ́ a ti jà máa jà dópin ni a ti wà nínú mọ́ọ̀dọ̀ rẹ̀ dì àjọ máa jà tán ni àjọ máa fádà yín lọ ò lè gbé nǹkan wa lọ lẹ́yìn tó bu wa tó tẹ gìbò wa lójúkọ́ tó wá gbé kí fádà yín lọ tó wá gbé. ojú ọmọ yẹn ó rí nǹkan o nígbà yẹn. ní òun ṣẹlẹ̀ mọ́ ó tiẹ̀ tó gbà tí ó ṣe birthday first birthday fún Liam yẹn ẹ lè máa ṣe nǹkan deliberately kẹ̀dẹ̀ fẹ́ gba nǹkan nìkan mọ́ ti no it's not good it's not good. kàkà yẹn báyìí kọ́ fílẹ̀ kí fádà yìí lọ kébí pa fádà yìí lọ kó kíkí ní ẹ̀ kó jò gbé lọ. because it's not good. fádà yìí lọ́nà kan ló ti ń pa lówe fún wọn yẹn pé tọmọ yẹn bá jọmọ òun máa gbà bàbá Mohbad ò dẹ̀ sọ rí pé ọmọ yẹn ò kì í ṣe ọmọ òun. ẹ̀yin ti ríbi tí bàbá Mohbad sọ pé Wùmí ló pa Mohbad Wùmí wọ́n ló pa ọmọ mi ẹ ti gbọ́. èmi ò rí rí o èmi gò rí rí èmi gò tí gbọ́ rí. ọmọ pa àwọn ò ní sunlé lọ́jọ́ yẹn ni tó yẹ lọ ṣe sọ bẹ́ẹ̀. èmi náà mi ò tí gbọ́ mi ò tiẹ̀ tí gbọ́ rí. no to be honest wọ́n mọ̀ pé kò pọ̀ mọ́ wọ́n kàn play game yẹn pẹ̀lú àwọn ìránṣẹ́ ìṣẹ́. wọ́n mọ̀ bàbá Mohbad mọ̀ ṣe bí Mohbad sọ ó nítorí owó táwọn ń gbà níjọ́ tí wọ́n ń fáwọn lówó ń gbà tí Mohbad kú yẹn owó yẹn náà ló dá wàhálà lẹ̀ tí bàbá Mohbad ní òun náà máa gbowó. ẹ bá mọ ẹjọ́ tí mo rò lórí owó yẹn bàbá Mohbad máa pè mí lọ́sàn-án pè mí lóru ẹ wo ó ti gbé brown envelope fún ìyá yẹn mẹ́n ìyá yẹn ibi tí position tó yẹ kí n wà ló wà yẹn èmi ló yẹ kó wá kí èmi ló yẹ kí n kí gómìnà wá kí tí ìyá Mohbad tí tó ń tó díkẹ́ tí kò ní ṣe páwọn èèyàn fẹ́ lọ sọ́dọ̀ bàbá Mohbad ńgbà yẹn. Position tí ó yẹ kí n wà. ó ní pé àwọn tó gbogbo àwọn Kizz Abiola tí wọ́n lọ ń gbà yẹn tí wọ́n jẹ́ tán fẹ́ gba mọ́tò tán fẹ́ gbowó lọ́wọ́ wọn tó dẹ̀ ni wọ́n fi lọ sí ọ̀dọ̀ bàbá Mohbad kì í ṣe pé àwọn èèyàn fẹ́ lọ sọ́dọ̀ bàbá Mohbad nígbà yẹn but ọlá pé gbogbo. tí bàbá Mohbad ò sí ibi bẹ̀rẹ̀ ground yẹn ni wọ́n wà ń bẹ̀ náà. létà lèmi náà mọ̀ pé bàbá Mohbad wà ń bẹ̀. wọ́n wà ń bẹ̀ ilé kejì lọ́kọ̀ wà wọ́n wà ń bẹ̀. bàbá Mohbad burú léyìn. wọ́n kàn parọ́ fáwọn èèyàn ni. ẹ wò ṣe nínú gbogbo sóyìn tí bàbá Mohbad ń sọ yẹn wọ́n pè mí apàdé létí omi apàdé ṣé bàbá Mohbad ẹ bá sọ fún pé Ìyálọ́ládé wà ń bẹ̀ àwọn jọ dé ilé yẹn wọn ẹ bá dárúkọ Ìyálọ́ládé rí náà wọ́n kàn máa ń yọ àwọn kan kúrò ń bẹ̀ wọn ń fẹ́ kán. Ìyálọ́ládé gan òun gan ń jà fún pé wọ́n ti gba bàbá Mohbad lọ́wọ́ òun pé Rich Grace ti gba bàbá Mohbad lọ́wọ́ òun pẹ̀lú voice note tóun náà. gbogbo nǹkan tó ṣẹlẹ̀ nínú ilé yẹn níjọ́ tó kú yẹn gbogbo nǹkan tó ṣẹlẹ̀ nínú ilé yẹn níjọ́ tó nígbà tí Mohbad kú lẹ́yìn èèyàn kan
ìyá Lọ́ládé ni second person tó ṣàlàyé gbogbo nǹkan yẹn fún mi. So gbogbo eléyìí tó jọ ń ṣe yẹn wọ́n mọ̀ nǹkan tó ń ṣe. Ìyá Lọ́ládé òṣèré tó ń ṣe ó fẹ́ bá Rich Grace jà ní torí bàbá Mohbad ti lé síwájú. Ó fẹ́ bá jà bẹ́ẹ̀ ni bá pẹ́ bàbá Mohbad ò gba tiẹ̀ mọ́ Rich Grace náà ń tẹ̀lé. Bàbá Mohbad máa bẹ̀rù ẹ̀ bàbá Mohbad máa bẹ̀rù Ìyá Lọ́ládé tẹ́lẹ̀ wọ́n máa bẹ̀rù Ìyá Lọ́ládé gan wọ́n bẹ̀rù Ìyá Lọ́ládé o. Ìyá Lọ́ládé ló máa ń mú wọn kiri ẹsẹ̀ wọn gùn wọ́n jọ máa ń rìn lọ sí olóògùn. Ìyá Lọ́ládé ṣebí Ìyá Lọ́ládé náà ló sọ Ìyá Lọ́ládé sọ fún mi náà pọ́n ní kó lọ mú aṣọ Mohbad wá kó lọ ṣáájú fún Mohbad ńgbà kan gbogbo àwọn jọ máa ń rìn kiri ni o wọ́n lọ lé babaláwo kiri bó ṣe jọ wáyé bàbá Mohbad ò ń ṣe Christian o wọ́n parọ́ ni wọ́n ń ṣe Christian máa ń lọ lé olóògùn gan o máa ń lọ lé olóògùn. Ẹ̀yin náà ṣàgbọ́n ńgbà tí ìyá Bẹ́úlà sọ lọ́jọ́ yẹn tó ń sọ fún Làgàtà pé sẹ́yìn nìkan lẹ̀ wà ń bẹ̀ yẹn ṣe rí Ìyá Lọ́ládé ó mú dádì lọ ṣògùn wọn lọ sí gbẹ́rẹ́ sórí ẹ̀yin náà ṣàgbọ́n sí gbẹ́rẹ́ wọ́n ṣògùn kù lọ́lọ́pàá wọ́n ṣe pásítọ̀ kọ̀ọ̀kan wọ́n máa ń ṣògùn wọ́n ṣe pásítọ̀ nítorí ọmọ yẹn. ẹ máa gbé aṣọ white sọ́rùn ẹ máa lọ sí church wọ́n á tún mú kinní lọ́wọ́ bíi cross báyìí. wọ́n fẹ́ replace Mohbad ni wọ́n ti ra àwọn ìrìn kan wọ́n ti sọ fún wọn pé ògo yẹn ó máa padà sí wọn lórí pé àwọn lọ́ọ́ máa lo ògo yẹn kọ́ tó ń ṣe gbogbo nǹkan tó ń ṣe ẹ̀mí. wọ́n fẹ́ dísà gidi gan ni o gbogbo ibi tí Mohbad ò lè dé wọ́n sọ fún mi náà láti dé wọn àlọ́ ti sọ fún mi pé wọ́n sọ pé ibi tí Mohbad ò lè dé àwọn African TV yẹn parọ́ fún wọn nígbà yẹn. ti ẹ gbàdúrà kọ́ ọmọ ẹ débẹ̀ àbí káwọn àbúrò ẹ débẹ̀. ẹ máa gba àwọn African TV yẹn parọ́ fún wọn kọ́ tó mọ̀ pé African TV ń jẹ kókò African TV ti parọ́ fún kóun máa gbé wọn lọ sí gbogbo all over the world pé wọ́n máa gbogbo ibi tí ẹsẹ̀ Mohbad ò dé lọ́mọdé. táwọn èèyàn bá mọ̀ bó tí bàbá Mohbad ń ṣe nulẹ̀ ni wọ́n ní pìtì bàbá Mohbad rárá ẹjọ báwo ni mo ṣe Ọlọ́run tó bá pé mo wá ṣé mi máa wá dúró tìrú ọkùnrin bẹ́ẹ̀ ẹni tí mo rí gbogbo. kò sí nǹkan tẹ́ lè sọ o bẹ́ẹ̀ bá sọ̀rọ̀ eléyìí tí vengeance àbí kí náà pé tó bá gbọ́ ọ máa ní. ìjọ òní vengeance ìjọ injustice for Mohbad ṣùgbọ́n kò jọyìn lójijì tó kọ́ àwọn pariwo ni kò bẹ̀rẹ̀ láti kò bẹ̀rẹ̀ nígbà tí gbogbo nǹkan gbóná kò sí vengeance. kò bá wọn bẹ̀rẹ̀ èmi náà rí pé mi kì í gbọ́. kò sí vengeance níbẹ̀ ó kàn wá lójijì ó kàn ṣe dáadáa ni olóúnjẹ vengeance. tó bá ń sọ̀rọ̀ báyìí mo kàn máa ń wò ó ni. Elégùṣì Saheed Elégùṣì kíní bàbá Mohbad ò láìkọ ọmọ kankan mọ́ náà ẹni wò. ṣé bẹ́ẹ̀ rí yìí tó kọ sísàlẹ̀ ń sìn pé kí ni orúkọ Elégùṣì ń wá níbi. ṣé wọ́n kọ Saheed sínú petition. òpònú mà làwọn. wọ́n kọ Saheed síbẹ̀ tó bá sọ pé Tọ́lání of Peckham kò mí pé ẹni ọba Peckham ló rán mi iṣẹ́ kọ́tà èèmọ̀ nìyẹn tó bá sọ pé Tọ́lání of Lagos Island kò mí ìpọ́bẹ Èkó ló rán mi iṣẹ́ kó tó ṣẹlẹ̀ nìyẹn wọn kọ Saheed Elégùṣì síbẹ̀ Sam Larry of Elégùṣì kò mí èpè. nǹkan gbọ́n náà nìyẹn wọ́n wá rán máyọ̀ kan yẹn ṣá. àwọn òpònú ẹni tó ní ìkà ni wọ́n ni ẹ mọ̀ pé ìkà ni wọ́n bìtà wọn ò kí ń rorí dáadáa wọ́n rorí dáadáa lẹ́yìn tí wọ́n rorí dáadáa o ṣé tí o bá sọ pé kinní kan tí wọ́n bá fi orúkọ rẹ̀ Tọ́lání of Peckham yẹn ó ti mí pé ọba tó wà ní Peckham ló rán mi iṣẹ́ kò mí bẹ́ẹ̀ náà Elégùṣì kan ló rán wọn iṣẹ́ náà àwọn ọ̀dẹ̀ làwọn ní ọkọ̀ máa ń sọ nǹkan tó wọ̀n ni. èmi àti ẹ̀ wá bímọ fún Elégùṣì ayẹ̀ṣẹ̀ tó máa wá lọ Elégùṣì tí ò bí ọkùnrin. ṣé gbogbo àwọn tó ń sọ̀rọ̀ yìí náà lè bímọ fọ́ba ọba Èkó kó ọba first class kan gbọ́ bímọ fọ́ba kan wá gbé lọ fún Mohbad tó ní mọ́tò Mohbad tó ní ilé. ẹ wá ní wọn fẹ́ fi kó ogún Mohbad ayẹ̀ṣẹ̀ wá lọ gbọ́ mọ́ fún Mohbad tó ní mọ́tò tó ní ilé. mọ́mọ́ ṣe máa ń ronú ṣá. ẹ̀yin ò fẹ́ kọ́ ọmọ yín ẹ̀yin ò fẹ́ ṣe ìyá ọba ni ẹ̀yin ò fẹ́ ṣe ìyá ìyàwó ọba kẹ́ máa wọ palace kẹ́ máa bọ́ta ṣé oyè yín ẹ máa lọ sọ́dọ̀ ẹni tó kọ hip hop ẹ̀mọ̀ nǹkan tó ń pè ṣé èèyàn máa ẹ̀mọ́ bí àwọn ṣèkínà ṣe máa tọ́ bá déwájú Wàsíù Àyìndé bí Wàsíù ṣe máa ń kiri ṣé èèyàn ní tó kíyàn ṣe ìyàwó kẹfà. Welcome back. Well, they believe that Mohbad's father is fooling people, and they believe that Mohbad's father is also not operating with his mind and thoughts intact. That is also not a man that should be blamed per se. That is the public.
that it is the public that is the cause of all of this. And the public is actually the one enforcing or manipulating Mohbad's father to do what he's doing. All of a sudden, it seems Mohbad's father is now somebody who doesn't have an idea of himself, what he should do and what he shouldn't do as a human being. So many excuses. Well, well. They've said it. They've said it all. What they have inside of them as a person, and how Mohbad's father is acting inappropriately, and what he needs to do. This is Team Wumi. They want Mohbad's father to just put an end to this and embrace Cynthia. Forget about DNA. Well, DNA cannot be forgotten, but then DNA cannot be forgotten. But what people are watching to see is if Mohbad's father or whoever are going to, in any way, betray the public. They are watching. They are watching. They are watching. Should, in any way, Mohbad's father, in any way at all, if there is any sign at all that Mohbad's father is going to betray, well, I don't know. You know the rest of the story. You know what will become of him. You know what the public are willing and ready to do. They are ready to do everything to make sure that Mohbad's father realizes that money and time put into this justice for Mohbad is not a joke. Regardless of what our guests are saying, their expectation, how they believe Mohbad's father should behave, what he needs to do, obviously they are for the interest of Cynthia. It is obvious. So whatever it is that will favor Cynthia, whatever will put Cynthia in that space. They said, oh, Cynthia is a rugged person, and God has been with her. If not, Cynthia would have been unalived with so many things happening to her. And they even went on to say there was no time Mohbad's father said that child is not for Mohbad, that the man said Mohbad gave him the son, and the little boy ate with him. He never knew that this was going to be the last supper that he was going to have with Mohbad alive. And it is the public that observed that made him also kind of do a 360, that he had to look at some things that happened, and such as the placenta thing, and you know the rest of the story. And these things sort of made him kind of think back and like, oh, it is true, this boy might not be mine. Also, Mohbad's mother said that Mohbad had talked about DNA when he was alive. Mohbad had talked about DNA when he was alive. And DNA. That somehow Mohbad's father, maybe out of whatever, maybe then he was still friends with Cynthia. So he told his son, hey, forget about that thing. What DNA? That's your son. Let's move on. Didn't I tell you this boy is the one that's going to bury me? Remove your eyes from it. What are you looking for? You know, something like that. Could it be? I do not know. I don't know. But what I know is that right now, Mohbad's father is speaking in a certain way that is not going down well
with a lot of people. It's not going down well with a lot of people. And they are not willing to go all the way with him too. That's the thing. They are not willing to go all the way with him. They are also ready to pull, and they are ready to go like real hard on him. If he continues to play Superman, after all, I've reminded him that it is not his money, even though he has the legal right. He has the legal right to whatever it is. It is just assistant. And I've said it times to a number, like, say a little bit and move away. Did I ask you to come on Justice For? Did I invite you to come and fight on behalf of Justice For my son? This is the part that Yomi Fabiyi often will talk about and say, hey, it is not about your son. It has not become a public thing. So it's a fight between who has the right and who does not have the right. What are your thoughts? What are your thoughts about this? Drop your comments.